Aláàfin Ṣàngó nínú gbogbo àwọn aláàfin tó ti jẹ ní ilẹ̀ Ọ̀yọ́ ní ilẹ̀ Yorùbá ó jẹ́ aláàfin kẹta tí a bá wò. Ọ̀rànmíyàn ni aláàfin àkọ́kọ́ tó dẹ̀ jẹ́ pé Dàda Àjùwọ̀n ni aláàfin Àjàká tó jẹ́ aláàfin ẹ̀kejì tó di pé ó kan Ṣàngó. Mo wá fẹ́ yán kíní fún yín tí orúkọ kábíyèsí tá ń pè lénìí ó wá láti pípe bá a ṣe máa ń pe Aláàfin Ṣàngó. Aláàfin Ṣàngó jẹ́ ẹni takuntakun jagunjagun ni Aláàfin Ṣàngó jẹ́ tó dẹ̀ jẹ́ pé ó sa gbogbo ipá láti rí i pé ogun ò wọ ìlú Ọ̀yọ́ ní ọjọ́ náà ní àsìkò tiẹ̀. Gbogbo ohun tó bá dẹ̀ ti ń sọ náà ní abẹ́gẹ́ àwọn èèyàn máa ń rò pé ẹ fi títí Aláàfin Ṣàngó ó yàtọ̀ kò sẹ́ni tó ṣe é bí o.